Ṣé a ti ṣetán láti gbọ́ mi? Orúkọ mi ni Sàwẹ̀ró. Sàwẹ̀lóló ni wọ́n ń pè mí nílùú bàbá mi. Mo rẹwà lóbìnrin, kódà gan mo dára. Bí n bá kọjá, gbogbo ọkùnrin á máa wò mí bí kán fi mí ṣaya. Ètí ò fẹ́ fi mí ṣaya, ó wù kó yàn mí lálẹ́ torí mo dára, mo sì pé lárẹwà obìnrin. Ṣé wá rí nílùú bàbá tá ti gbé bí mi lọ́mọ, bí n bá kọjá báyìí, màá máa dá gbogbo ọkùnrin lọ́rùn ni. Ó wá ní ọmọ ọba kan nílùú bàbá mi. Ó ti níyàwó ńlé tẹ́lẹ̀ o, àmọ́ wọ́n ní ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bá bọ́, ẹyẹ oko lásán ni ó fi ṣèfàjẹ. Ìwà fẹ́ kọ́rọ̀ mi dàbí ẹyẹ oko lásán. Ìdí nìyí tí mo ṣe wò pé Àrẹ̀mọ Adéníyì náà ò wá burú bí n bá wọn f'Árẹ̀mọ Adéníyì. Èmi náà dá aya lọ́ọ̀dẹ̀ ọba nù, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ́ wá gbàgbé o. Àrẹ̀mọ Adéníyì tí mò ń wí yìí, ó ti níyàwó ńlé o. Àmọ́ bẹ́mi náà ti wá rẹwà tí mo yáyì tó nílùú bàbá mi. Ọmọ ọlá ni mí, bí n bá sì kọ́ lálùbọ́, èbọ́lá ń pọ̀ sí ni. Bàbá ta ló fẹ́ tòṣì? Kò sí. Ìdí nìyí tí mo fi wá gbà láti fẹ́ Àrẹ̀mọ Adéníyì. Ẹ wá rí òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Kí n mo wọlé tán, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ bó ṣe yẹ kó lọ o. Kódà owó ń wọlé fọ́kọ mi dáadáa. Gbogbo nǹkan sì ń lọ bó ṣe yẹ kó lọ létò. Àmọ́ ìyálé mi ńkọ́? Àfojúfẹ́ni, mọ́fọkànfẹ́ni. Lójú olówó orí mi, a máa ṣe dáadáa sí mi. Kódà gan, á gbé mi gẹ̀gẹ̀ ju tẹyin lọ. Àmọ́ bólówó orí mi bá ti lọ ìrìn àjò, kò lè tíì débi tí ń lọ, ṣe ní ṣe mí níṣe ẹrú. Kò síṣẹ́ tí è rán mi bí n bá ti ń pọnmi. Bẹ́ẹ̀ ni mò ń lọta. Kò sí gbogbo iṣẹ́ ilé tí kì í fèmi Sàwẹ̀lóló ṣe. Àmọ́ bọ́kọ mi bá ti dé ńkọ́? A tún yí gbogbo ẹ̀ po. A ṣe bí ẹni wípé òun lòun bí mi lọ́mọ. Á fún mi ní ìtọ́jú tó pé àti ìtọ́jú tó yẹ. Mo bẹ̀rẹ̀ sí ní faradà. Ẹ mọ̀ pé àwọn ìyálé mi ń bẹ tó jẹ́ pé bọ́n bá jù ni lọ lọ́jọ́ orí, kódà tán tó yàn bí lọ́mọ. Ẹ̀rù máa ń wà lára èèyàn láti pọkọ èèyàn jókòó pé baálé mi, ojú mi máa rí oríṣiríṣi ńgbẹ́ ẹ̀ bá sí ńlé. Gbogbo eléyìí mo fi ń sosùn, mo fi ń pa á mọ́ra. Ń wá ń lọ bẹ́ẹ̀. Ó wá ní ìṣẹ̀lẹ̀ kan tí máa ń ṣẹlẹ̀. Bí ìyálé mi bá ti ní kí n gbé kòkò ó dodò kí n lọ rèé pọnmi wá. Odò ńlá kan ń bẹ nílùú wa, ibi ibẹ̀ ni, kódà á máa tó bí máìlì 10 sílé ọkọ mi bí n bá lọ pọnmi. Bí n bá wá détí odò yìí, igbe ẹkún ni mo máa ń mú bẹnu. N ó sunkún. Nígbà n bá ti sunkún tó tẹ́ mi lọ́rùn, n ó tún gbé kòkò ó dilé. Torí bí n bá délé n tí mọ tójú mi ó kàn, bóúnjẹ bá yọ ni o, bí ò bá sì yọ, n ó tún gbà á mọ́ra ni. Àmọ́ ọkọ mi jólóòtọ́ ènìyàn torí ń fìfẹ́ hàn láàrin èmi àti ìyálé mi. Kódà gan, aṣọ ìgbàlódé òun là ń lò àti ìlẹ̀kẹ̀ ìgbàlódé. Àṣé bí mo ṣe wá máa ń lọ sétí odò yìí lọ máa ń sunkún. Àṣé olú odò ń gbọ́ mi. Àṣé omijé mi máa ń fi gbogbo ìgbà ní máa fi ń kan olú odò ni. Ní máa fi ń kan nínú ni. Ní máa ń wò pé eléwo gan ní ń fariwo dí òun lọ́wọ́ létí odò yìí. Lọ́jọ́ kan wá rèé. Mo lọ gẹ́gẹ́ bí mo ṣe máa ń lọ bí ìṣe mi. Ìgbà mo wá dódò. Bí mo ṣe gbé kòkò mi kalẹ̀, mo mú jókòó, mo tún bẹ̀rẹ̀ sí ní rọ̀rọ̀ ayé mi. Torí bọ́n bá lóbìnrin dára, mo dára lóbìnrin. Ó ṣe wá jẹ́rú mi. Ó ṣe wá jẹ́mi lobìnrin kan wá ń gùn gàràgàrà nínú ilé. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí ní ké o. Olú odò jáde sí mi lọ́jọ́ yìí. Ó ní arẹwà obìnrin. Kí ló dé tó ń ké? Mo ní n ò ṣàdédé ké. Ìyálé mi ní fojú mi rí àrè. Òun ló sọ mí dẹrú nílé ọkọ mi. Ṣe náà sì fẹ́ mi ní sulọ́kà. Gbogbo ohun tán ń ṣe lórí obìnrin náà fi mí ṣe. Olú odò mí kanlẹ̀. Ó ní mo rẹwà lóòótọ́. Kò burú bí n bá dayọ̀ òun. Olú odò mú mi sọ́dọ̀ o. Bẹ́ẹ̀ Sàwẹ̀lóló ṣe kíni ló dayọ̀ olú odò. Ọkọ mi bá tàjò dé. Nígbà ọkọ mi dé, ó bi ìyálé mi léèrè. Ó
ó níyàwó òun Sàwẹ̀ló ló ń kọ́, ó lóun ò mọ̀ bí mo ti rìn o, bí mo ṣe máa ń rìnrìn àrè mi nu. Ọkọ mi níyàwó tóun fẹ́, òun mọlé tó ti jáde, kò ṣeé ṣe, wọ́n wá mi títí fún bí ọ̀sẹ̀. Lọ́jọ́ àbámẹ́ta bí irú ọjọ́ òní, lọkọ mi bá gbéra. Ní tí bá ti ń kọjá ọgbọ́n èèyàn máa ń wá àwọn onímọ̀ lọ ni. Ọkọ mi wá àwọn onímọ̀ lọ, nígbà ó sì débẹ̀, wọ́n gbọ́ pẹ̀lẹ́ lulẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí ibi tèmi Sàwẹ̀ló ló wà. Ibẹ̀ ni babaláwo ti wá jóyè ọkọ mi wípé kó rìn só bó bá dódò ńlá. Bó bá ti dé tí odò, kó bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ mi, kó mú lóhùn orin. Bó bá mú lóhùn orin, yóò mọ ibi tèmi ìyàwó rẹ̀ wà. Ọkọ mi ò bèṣù gbẹgbá, kódà kò délé wí. Nígbà ó sì dé di odò, ọkọ mi jókòó bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹbí mi pé orin wo ló mú bẹnu. Ó bá ní Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló. Bí babaláwo ti ní ó pè náà, ẹ̀mẹ́ta ló ní ó pè. Torí bàbá ṣe bọ́n bá ṣe ní á ṣe, kò kú lè rí bọ́n ṣe yẹ kó rí. Ó sì ṣe mú banú. Ọmọ àlè náà ni ó gbóhùn ọkọ rẹ̀ tí ò ní jẹ́ níhò. Ó kúkú jólówó orí mi níhò lọ́jọ́ náà. Ẹbí mi pé bó náà mo ti jólówó orí mi níhò. Mo ní o, ta ní ń pè mí Sàwẹ̀ló ló o, téléré bá ń ṣeré, ẹ má mọ̀ rí mi níbẹ̀. Bọ́lọ́fà bá ń ṣeré o, ẹni wọn ò rí mi níbẹ̀ o. N ò mọ̀mọ̀ gbọ́ o, èmi Sàwẹ̀ló lóhùn ò mọ̀mọ̀ gbọ́ o. Bó bá wá jọrọ́, ẹ bá ń bi olú odò. Bó bá jèké o, ẹ bá ń bá dágún omi. Mo ní bó bá wá jèké, ẹ bá ń bi ọ̀sà àlúgbìngbìn léèrè. Èmi Sàwẹ̀ló ló mọ̀ ti dayé olú odò o, Sàwẹ̀ló ló lọ nílẹ̀ yìí o. Ọkọ mi bá bẹ̀rẹ̀ sí ní ké. Kò rí mi o, ohùn mi ní ń gbọ́ o, toró rápẹrẹ wípé omi ń ṣe kíni, ń rú òkè. Ọkọ mi bá padà lọ. Ebi ibi tán bá ti rán yàn ṣe èèyàn máa ń fàbọ̀ lọ bẹ̀ ni. Ọkọ mi bá padà lọ dọ́dọ̀ babaláwo. Ẹ gbà mí rí ìyàwó mi. Ohùn nìkan mò ń gbọ́. Ó mọ̀ tún lóhùn ti daya olú odò. Babaláwo bá ní, bọ́rọ̀ bá kòkè, ó bá kanlẹ̀. Ó tún ní bí àgbékà, ẹja ṣèwádìí. Wọ́n bá ṣèwádìí, ibẹ̀ ló ti wá jóyè wípé in tó lú odò ń fẹ́, ó ní kó mú ìyálé mi lẹ́yìn. Àti ìyálé mi o, àtọkọ mi o, kán padà wá sódò. Wọ́n bá dódò, gbogbo ohun tó ṣókùnkùn sọ́kọ mi, kedere ni wọ́n ò rí. Kódà gan, olú odò béèrè ohun òtútù lọ́wọ́ wọn, ìyẹn ládìẹ funfun. Wọ́n sì gbìyànjú àti mú dání. Ìgbà wọn wá dódò padà. Ọkọ mi bẹ̀rẹ̀ sí ní mú gbé dání. Èmi náà sì ti ń gbádùn ara mi o. Kódà wọ́n ń ṣètọ́jú mi nísàlẹ̀ odò. Àmọ́ ṣó wá lè dàbí ayé? Ṣó lè dàbí kí n rólólùfẹ́ mi Adéníyì? Kó lè dàbí. Bóyá wọ́n ṣe dé tí odò, wọ́n tún ṣe bọ́n ṣe ń ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ariwo mi sọ. Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló, Sàwẹ̀ló ló. Kàkà kí n dáhùn, olú odò ló dáhùn o. Olú odò bẹ̀rẹ̀ sí ní kọ́. Sàwẹ̀ló ló ń bọ̀ wá o, Sàwẹ̀ló ló ń bọ̀ wá o, Sàwẹ̀ló ló ń bọ̀ wá o. Bólú odò ṣe ń kọ́ ní fà mí bẹ́ẹ̀ lodò bẹ̀rẹ̀ sí ní rú òkè. Èmi àtolú odò la yọjú ta o, kí la yọjú sí lọ́gán. Ọkọ mi rí mi, inú rẹ̀ dùn, kódà ó fẹ́ẹ̀ fò mọ́ mi. Àmọ́ lásìkò yìí, ẹwà mi tún ti wá dàbí egbin. Èmi ọmọ ajílàlá ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ará àtàké ni mí, ọmọ àsàlè jẹ̀jẹ̀ bẹ́ni tí ò láyàlé. Aláyálé gbogbo aya lókun lóde ọmọ irin tán. Àjá máa gbójú mi ò lẹ́jẹ̀, omi gbére lójú ń sun bí ẹni wọṣọ lòdì ọ̀lẹ. Ẹwà mi tún ti dára nítorí wọ́n ti ṣètọ́jú mi nísàlẹ̀ odò. Bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní wò ìyálé mi, ẹni ibi. Ìgbà tó lú odò wí, olú odò ní kóhun tó lè fi mí lẹ̀, òun ó fi kan gbà kan lọ́wọ́ ọkọ mi ni. Kàkà kóhun fi mí lẹ̀, a jẹ́ kóhun ó mú ìyálé mi. Òun ò sì ní fi ìyálé mi ṣaya nísàlẹ̀ odò. Ìṣe ẹrú tí ń fi mí ṣe lójú ayé lòun ó fi ṣe. Ṣé wá rí? Ìyálé mi ò bí o. Kò bímọ o. Èmi tó sì ṣẹ̀ fẹ́ lé. Àṣé mo ti lóyún. Èmi tìká lára mi gan ò mọ̀ wípé mo ti lóyún. Àmọ́ o, bọ́kọ mi ṣe wá dé, ọkọ mi bá kúnlẹ̀ ó bẹ̀rẹ̀ sí níbi olú odò. Ó ní kó olú odò mọ̀ sí bẹ́ẹ̀ hàn. Kí láráyé fẹ́ wí, kí iná fẹ́ sọ.
wọ́n lò tí torí kan fi kan lẹ̀. Ó bẹ Olúodò pé kó wá gbogbo ọ̀nà àti ṣàánú mi, kó jọ̀ọ́ kó fi mí lẹ̀ fóun. Ìyálé mi náà ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì wípé gbogbo bó bá tilẹ̀ wù kó rí, in tọ́lọ́run bá ti dà sí ni lágbada, èèyàn ó yọ nǹkan tí yóò bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, yóò mọ yán bíi gàrí ni. Ó yẹ ká kọ́mọ lùbọ́, ká fìfẹ́, ká fi mọ́ bára wa gbé. Báyìí ni mo ṣe padà sọ́dọ̀ olówó orí mi Adéníyì o. Àmọ́ o, Olúodò gbà ìyálé mi o. Ó gbọ́dọ̀ fún bí òṣùpá 3 toró fẹ́ kó mọrú ìnira àti ìyà tí fi máa ń jẹ mí. Báyìí ni mo parí ìtàn mi. Èèyàn 3 ni ó sọ ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ nínú rẹ̀. Mo tún wá ní ìbéèrè. Kí ni ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́? Ó ní pé kí àkọ́kọ́ kéèyàn má fìyà jẹ kéèyàn má fìyà jẹ. Kò ní voice wọn ò ní wọlé. Óyá. Ẹ̀kọ́ tí mo kọ́ àkọ́kọ́ ni pé kéèyàn má fìyà jẹ èèyàn. Àti wípé kéèyàn lè máa lanu sọ̀rọ̀ tí nǹkan bá ń ṣèyàn. Ọkọ ẹ̀ máa gbàgbọ́ o, kò ní gbàgbọ́ o, yóò tiẹ̀ kọ́kọ́ bá a sọ́ná, kò ní jẹ́ pé kó fi síkùn, àwa máa jìyà. Tó bá yẹ pé Olúodò sọ pé òun fẹ́ filẹ̀ pé ó dáa, òun fẹ́ wò ṣe láàánú kó filẹ̀, bí ó ṣe máa wà bẹ́ẹ̀ títí láéláé nìyẹn. Inú ẹ̀ ò dẹ̀ dùn púpọ̀ bó ṣe wà níbẹ̀. So nǹkan tó bá ń ṣèyàn, kéèyàn máa lanu láti sọ ọ́ síta. Ìbá yẹ pé bóyá ó ti lanu láti sọ, ọkọ rẹ̀ lè lúgọ síbì kan, kó tiẹ̀ má sọ pé òun lọ sí ìrìn àjò, kó dẹ̀ yọ sí wọn. Ẹ ṣe pé ẹ bá ń ṣá wọn látẹ̀wọ́. Mọ́mì wa náà fẹ́ sọ̀rọ̀. Ẹ bá ń gbé fún ìyàwó. Ẹ̀kọ́ tí mo rí tó kọ́ wa ni pé ẹ̀kọ́ pọ̀ níbẹ̀. Àkọ́kọ́, ó dáa kéèyàn máa ní àmúmọ́ra. Tó máa yìí ní àmúmọ́ra ni Ọlọ́run ló ṣe rí ìgbènijà. Ìyẹn ṣàwẹ̀ lóló àbí? Ìyàwó. Èkejì, kò dáa kí èèyàn ní owú àjẹjù. Owú àjẹjù ló fa ti ìyálé náà. Àmọ́ ìyá mi ẹ má bínú, ẹ jẹ́ ń wọlé ń bẹ̀. Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Kò dénú lóòótọ́, ṣùgbọ́n tó bá ti rí bẹ́ẹ̀ kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Kò wá ní jẹ́ pé ohun tó tún rí bẹ́ẹ̀ ni pé ó tún ń ṣe ojú ayé. Ojú ayé tó ń ṣe ni pé ó ń fẹ́ràn ìyàwó lójú ọkọ, tó bá di ẹ̀yìn ó ń fìyà jẹ. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀, tí ò bá ní gbà kò ní gbà ní, tí ó sì gbà ó ti gbà ní, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Nǹkan tẹ́mi rí níbẹ̀. Ta ló tún lọ́rọ̀ bá wa sọ sí? Ẹ bá ń gbé fún àwọn. Ẹ̀kọ́ tèmi rí kọ́ ńbẹ̀ ni pé kò dáa kéèyàn ní ojú kòkòrò. Ta ló lójú kòkòrò ńbẹ̀? Torí pé àkọ́kọ́ ni pé Àwẹ̀rò náà ó rí pé Ṣàwẹ̀lóló, ẹ má bínú, Ṣàwẹ̀lóló ó rí pé arákùnrin ti ní aya ńlé tẹ́lẹ̀ kó tó di pé ó lọ sí ìyàwó kejì. Ẹ mọ̀ pé ìyálé ò bímọ. Bẹ́ẹ̀ ni, ìyálé ò bímọ. Ló ṣe wò pé kóun fẹ́ ìyàwó kejì. Wọn tí wàá sọ pé kò ní bímọ, torí pé ó rí i pé ilé olórogún yóò di ilé olórogún tẹ́lẹ̀ kó tó lọ tẹ́rí sí. Nǹkan tẹ́yìn ń tẹnu mọ́ ojú wípé kò dáa kéèyàn fẹ́ ìyàwó méjì. Kò dáa kéèyàn lọ sí ìyàwó kejì, ẹyọ kan ti tó. Àṣejù méjì. Ẹ ṣé, ẹ gbé fún àwọn. Ìbéèrè mo ní fún yín. Ẹ jẹ́ ń fi yín sípò Ṣàwẹ̀lóló. Ìyálé yín fojú yín rí gbogbo eléyìí. Ṣé ń gbọ́ o? Gbogbo ohun tí ìyálé yín fojú yín rí yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin ni Ṣàwẹ̀lóló, irú ìyàwó lẹ́kọ̀ọ́ sí. Tó bá jẹ́ pé èmi ni Ṣàwẹ̀lóló, màá ti sọ̀rọ̀ láti ilẹ̀. Àkọ́kọ́ tó ti kọ́kọ́ ṣe báyìí, tọ́kọ ti dé ni màá ti kọ́kọ́ sọ, ni màá ti sọ fọ́kọ pé nǹkan tójú mi rí rèé nígbà tó lọ o. Tó lè sọ lẹ́ẹ̀kejì, tó lè sọ lẹ́ẹ̀kẹta, bí ilé wa ṣe padà tí màá padà sílé wa. Ẹ fẹ́ràn ọkọ yín ni. Ìfẹ́ àdàbí kí wá. Ìbọn nílé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ṣé o pé ìgbéyàwó ṣe kókó? A bá sọ pé marriage is important, àbí? Staying inside that marriage is important, but my life is the importantest. So ìgbésí ayé mi gangan, ẹ̀mí mi ló ṣe kókó jù. So máa tọ́jú ẹ̀mí mi kí n tó ronú, torí pé mo wà láyé ni mo ṣe rántí pé mo ṣì lọ́kọ.
ẹ ṣé púpọ̀ o àárín jù báyìí lọ ṣókí ń lọ bí oge àpò òde. ẹ mọ ẹ̀kọ́ tèmi kọ́ ni pé àwọn àǹjànú àwọn olódò wọ́n mọ̀ èèyàn tọ́jú ìyàwó èèyàn lọ. ẹ má ìdá ti padà mo ní connection o. àwọn àjàn ló tọ́jú ìtẹ̀jú sanra báyìí.